Ẹ káàbọ̀ padà. Nínú ẹ̀kọ́ tí ó kọjá, a bẹ̀rẹ̀ sí ṣàgbéyẹ̀wò àwọn ọlọ́kan-ò-jọ̀kan òfin eléyìí tí ó rọ̀ mọ́ logarithm. A dẹ̀ sì pẹ̀kẹ́lu mẹ́ta nínú wọn. Alákọ̀ọ́kọ́ òhun náà ni pé logarithm nọ́mbà méjì tàbí jù bẹ́ẹ̀ lọ yóò máa dọ́gba pẹ̀lú ìròpọ̀ àwọn logarithm nọ́mbà wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tá bá ní logarithm quotient nọ́mbà méjì yóò máa dọ́gba pẹ̀lú ìyọkúrò logarithm àwọn nọ́mbà yẹn. Ẹlẹ́ẹ̀kẹta òhun ni tá bá ní logarithm tó jẹ́ pé argument àti base rẹ̀ dọ́gba, a ní yóò máa jẹ́ 1. Nínú ẹ̀kọ́ yìí, a máa tẹ̀síwájú lórí àwọn òfin yìí, ẹ bá mi ká lọ. Òun náà ni pé kí ni o, tí n bá ní log b base b 1 ni o. Tó ti yé báwọn. Lọ́ọ̀gì tí a bá ní lọ́ọ̀gì kan tí argument àti base rẹ̀ wá papọ̀, ẹ mọ́ dára yín láàmú 1 ni ó máa jẹ́. Pẹ̀lú òfin a just say log 50 base 50 kí ni ó máa jẹ́ o? 1. Log 7 base 7 kí ni ó máa jẹ́ o? 1. So ti bá log 1 million base 1 million kí ni ó máa jẹ́ 1. Yóò máa wá pé pé olófin ṣe wá. Ibi tí wọ́n ti mú òfin yẹn wá náà ni pé kí ni o, látara power 1. Ẹ má gbàgbé ní òfin lánàá, kí ni mo pò òfin power 1 fún wa lánàá? Òfin power 1 náà ni pé kí ni o, tí n bá ní b raised to power 1, any number raised to power 1 kí ni ó máa fún wa? Yóò máa fún wa ní nọ́mbà yẹn padà. Tó ti bá so b raised to power 1 is equal to b. Indicial equation rèé o àbí? Ọ̀yà tá bá fẹ́ délé ìpadà sí logarithmic equation kí ni ó jẹ́? Kí ni ó jẹ́ ní logarithmic equation? Ajá sí pé yóò máa jẹ́ 1 log àbí b base b is equal to 1. Ṣé ẹ pé a lè délé náà padà sí kí ni o? Indicial equation padà yóò jẹ́ b is equal to b raised to power 1. Ẹ dákun so ti yé wa, so òfin yẹn nìyẹn. Ẹ dákun ẹ já di òfin kẹta mú. Kí lòfin alákọ̀ọ́kọ́? Tá bá fẹ́ multiply log, so ti yé bá log product nọ́mbà méjì yóò mọ dà gẹ́gẹ́ bí ìròpọ̀ logarithm àwọn nọ́mbà yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Log mn, that is log m times n yóò mọ jẹ́ log m plus log n. Log m divided by n yóò mọ jẹ́ log m minus log n. Log m base m yóò mọ jẹ́ kí ni, yóò mọ jẹ́ 1. Nínú àwọn òfin tá a tún gbọ́dọ̀ dì mú, òun náà ni pé kí ni o, wọ́n yọ òun náà láti power 0. Kí lòfin yẹn sọ? So ti yé, òfin yẹn sọ pé tí n bá sọ pé kí ni o, tí n bá ní log 1 base b, tó bá jẹ́ pé power 1 mi òun ni argument, irrespective base tí ó bá àríkọ́ wà ń bẹ̀, in tí ó mọ̀ fún mi ní kí ni o, 0 ni ó mọ̀ jẹ́. So ti bẹ́ẹ̀, ajá sí pé log 1 base 1000 kí ni? 0 ni ó mọ̀ jẹ́. Log 1 base 7 kí ni ó mọ̀ jẹ́? 0 ni ó mọ̀ jẹ́. Bó la ṣe mọ̀? A lè mọ eléyìí náà láti bí power 0. Ẹ má gbàgbé kí ni power 0 sọ? Kí ló fi power 0 sọ? Òun náà ni pé tí n bá ní b raised power 0, any number raised power 0 àyàfi 0. Kí la ní ó mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa ní 1. So ti ọmọdé àti mọ̀dí tí ó fi jẹ́ pé kò kó 0 sínú mo ṣàlàyé lánàá. So ti yé, ọ̀yà bó wà ní a ti ní indicial equation, ọ̀yà ẹ dá padà sí logarithmic equation. Bó mo lẹ́sìn mọ́ dá nǹkan padà sí logarithmic equation. Òun náà ni pé ẹ kọ́kọ́ kọ 0 yìí sí bí báyìí. Yóò máa jẹ́ log 1 base b, tàbí kẹ́ bẹ̀rẹ̀ látàpá yóò báyìí pé log ẹgbẹ̀rẹ̀ 1 ilé ó jẹ́ b is equal to 0. Ẹ dákun ẹ rí pé kò le rárá. Òfin yẹn náà nìyẹn. Òfin yẹn náà nìyẹn. Nínú pé tí n bá ní log m raised to power n, tẹ́ bá ní argument lórí, tẹ́ bá ní argument yín tó wà ní power nínú, ẹ mọ́ dára yín láàmú. Ẹ kàn mọ́ gbé power rẹ̀ wá sẹ́yìn padà. Ẹ gbé power ẹ̀ lọ sẹ́yìn log. Ìyẹn mọ́ jẹ́ n log m. N log m. Tá mọ̀ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ náà ni pé kí ni o? Mo ti mọ̀. Ipe tí n bá ní log p raised power n base b mi. So ti yé mi báwọn. Tí n bá ní log p raised power n base b mi. Ajá sí pé léyìí báyìí. So ti yé mi báwọn. Òun léléyìí. Ẹ jẹ́ n fi, tí n bá ní p raised power n. Tí n bá ní p raised power n gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ṣé ẹ̀ ń pé p mi kí ni mo pè lẹ́ẹ̀kan? B raised power x àbí? Ajá sí pé ọmọ jẹ́ b raised power s everything raised power n. Nígbà pé p mi ni b raised power s la fi ṣe ẹ̀wò ní tí mò ń sọ ni, ní tí mo kọ́ lẹ́ẹ̀kan yìí òun ni. P is equal to b raised power s. So ti yé báyẹn. Ọ̀yà ìgbà tí mo ti wá mọ̀ báyẹn, tí n bá wá logarithm eléyìí tàbí tí n bá délé ìpadà sí logarithmic form ńkọ́? Ṣé pé ọmọ jẹ́ log p raised power n base what? Òun ni. Tó bá ń dàrú òun ni. A lè kọ́ ilé náà pé p raised power n tá bá lòfin àná yóò jẹ́ bxn àbí?
ó yẹ dá padà yóò jẹ́ log tí n bá dá padà sí logarithmic form yóò mọ jẹ́ log p raised power n base p is equal to s raised power n. So tí bá is equal to s raised power n is equal to nx sn n tí mo ṣe lélẹ́yìí ẹ má gbàgbé a ní p raised power n ẹ jẹ́ n fi gègé mi kọ p raised power n bs raised power n. So tí bá bs raised power n. Ọ̀yà tá bá fẹ́ délé padà sí logarithmic form níbo mo lẹ́yìn tí mo gbé ẹ̀hún pé logarithm òun náà ni pé kí ni power rẹ̀ ajá sí gbọ́n jẹ́ log p raised power n base b is equal to gbogbo eléyìí sn. Mo dẹ̀ ti mọ x mi ẹ rí pé kí ni x mi òun náà ni log p base b àbí pẹ̀lú nta kọ sókè ajá sí pé ilé ọmọ jẹ́ kí ni o log p base b times n. So tí n ṣe kí ni o n log p base b. Ṣùgbọ́n láì dára yín láàmú pẹ̀lú àwọn òfin yẹn ní ta fẹ́ fi kẹ́ proof ẹ̀ sí wọn ní kẹ́ proof ẹ̀ òun náà ni pé tí mo sọ ni pé ta bá ní log m base n log m raised to power n ẹ mọ́ dára yín láàmú òun náà ni pé ẹ mọ́ dá power tó wà lórí argument yẹn padà sẹ́yìn log yóò mọ́ jẹ́ n log m. Òfin ta gbọ́dọ̀ mọ̀ eléyìí tá a mọ̀ lójú òun náà ni change of base. Change of base kí lòfin yẹn sọ ní èdè kúkúrú náà ni pé tí bá ní log p base b ẹ mọ́ dára yín láàmú yóò mọ jẹ́ kí ni o log p base 10 divided by log b base 10. So ajá sí pé tí wọ́n bá ní kẹ́ find the log 3 base 2 ó papọ̀ pẹ̀lú kí n kẹ́ sọ pé log 3 base 10 divided by log 2 base 10. A máa ń pè ní change of base a máa ń pè ní change of base mo bóyá wá bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe base b sẹ́yìn pa ni yóò mọ jẹ́ kí ni o log p divided by log b. So mo dẹ̀ yà ń ṣàlàyé bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ẹ má gbàgbé padà pé log p base b wa àfimọ́ sí x tó bá jẹ́ x tí n bá délé padà sí logarithmic form ọ̀yà ìgbésẹ̀ mẹ́ta la mọ̀ pé ilé ọjọ́ p is equal to what b raised power x mo rò bó ti ń bá yóò jẹ́ p raised power x tí máa tún wá kọ pé log p base c tí mo sì ti mọ̀ pé p mi ń bí báyìí ó jẹ́ b raised power x c. So ti yé báwọn ajá sí pé tí n bá lòfin tí mo ṣe proof táwọn ẹ má gbàgbé mo ní ta bá ti ní argument tó wà ní power nù kí lẹ́mọ̀ ṣe fún power rẹ̀ ẹ mọ̀ gbé wá sẹ́yìn log ajá sí pé ọmọ jẹ́ s log b base c. So ti yé mi báwọn tí ń túmọ̀ sí pé log p base c is equal to s log b base c ó yẹ fi s sí ṣe subject of the formula ṣe pé ọmọ jẹ́ log p base c divided by what log b base c. Kí dẹ̀ ní x mi tẹ̀ bá gbàgbé o ṣe pé x mi jẹ́ kí ni o log p base b. So but nídìí láti mọ proof àwọn òfin mo kàn fi fẹ́ ṣàlàyé ká fi lè mọ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni o. So àwọn òfin yẹn gbọ́dọ̀ dì mọ́wọ́ kí lòfin aláwọ̀kọ́ tí mo kọ́kọ́ òun náà ni pé kí ni o log mn tí n bá fẹ́ wá lọ́ọ̀gì product nọ́mbà méjì ó dàbí kí mo ṣe kí ni o kí mo wá sọ́ọ̀mù àwọn logarithm nọ́mbà yẹn lọ́kọ̀ọ̀kan. Òfin ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé log m divided by n tí bá fẹ́ wá lọ́ọ̀gì quotient nọ́mbà méjì ó dàbí kí mo ṣe kí ni o kí mo wá difference logarithm yẹn. So fi inú òfin ta tún kọ náà ni pé tí bá ní log m base m tí lọ́ọ̀gì tó yẹ pé kí ni o base àti argument wọn papọ̀ ẹ mọ́ dára yín láàmú wọn à ní ọmọ jẹ. So inú ta tún ṣàlàyé náà ni pé ta bá ní lọ́ọ̀gì tó jẹ́ kí ni o 1 base m 0 ni tó bá jẹ́ pé wọn àlẹ́ ní irrespective wa base tí ọba àdìkọ́ jẹ́ 0 ni ọmọ jẹ. Inú ta tún ṣàlàyé náà ni pé log m base n raised power n tẹ́ bá ní logarithm kan tó wá jẹ́ pé argument rẹ̀ ní power ẹ mọ́ dára yín láàmú ẹ gbé kíni wá ẹ gbé power yẹn wá sẹ́yìn yóò máa jẹ́ kíni n log m. So ẹlẹ́ẹ̀kẹfà tẹ́ gbọ́dọ̀ dìmọ́ náà ni pé log mn change of base yóò máa jẹ́ kíni log m divided by log m. Ọ̀dà kí lẹ́yìn bá ti wáyé wa ẹja sóre ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan léyìí tó lè jáde inú àwọn tó mọ́ ń jáde òun lélẹ̀